fẹ́nu ròyìn bàbá tó lúwa ọba yàn fún mi. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o bàbá mi. Kí ni màá fi san retí bàbá ṣe? Bàbá ọmọ tòótọ́, orí bàbá pọ̀ kò ṣe fẹ́nu ròyìn bàbá tó lúwa ọba yàn fún mi. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o bàbá mi. Bàbá lọ́lọ́kọ̀ tó wà níwá sáyé, ó ń pèsè jíjẹ mímú nínú òfì nínú ọlá. Ó ń ṣètọ́jú ọmọ, kódà màmá dá kódà ìyá mi dá. Ọ̀rọ̀ ayé mi, èmi kò ní gbàgbé rẹ̀. Ẹ ṣé o bàbá mi. Kí ni màá fi sórí tí bàbá ṣe? Bàbá ọmọ tòótọ́. Happy Father's Day. À ń kí wa lákòókò wọ̀nyí fún àjọ̀dún tí ọjọ́ òní ti jẹ́ ọjọ́ bàbá. Àròyìn pé kí ẹ jẹ́ ìmọ́lẹ̀ jígí tó ṣe é wò tó mú ìmọ́lẹ̀ wá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á fàyè gbà wá lọ́wọ́ tó gbọ́. Ẹ̀yin ọkùnrin èso ojúṣe gẹ́gẹ́ bí ọkùnrin ní rere ibi tó yẹ kẹ́ náwó sí. Bá a náwó sí ká lè tẹ̀síwájú. Ọlọ́run á ràn wá lọ́wọ́. From MMU Oore-Ọ̀fẹ́ Baptist Church, Ogungoro, Ado-Ekiti, we bring greetings to all fathers and all members. Happy Father's Day. Our theme this year is I am the mirror. Ephesians chapter 6 verse 4. All fathers try to be mirror in the house. The Lord help us. Happy Father's Day. Let us pray. Lord, we thank you for today's Father's Day. Father, we thank you because you did not allow any calamity among us. Father, we thank you. We gathered last year. With your special grace, we gathered this year as well. Lord, we thank you for whom you have. Accept our thanks. As we speak your word to fathers today, let your words shed light into our life. And each and every one of us shall be blessed. And the theme for this year be a blessing to our life. And each and every one of us shall be blessed through your word. In Jesus' name we pray. As our theme for this year, the theme for this year that I am the mirror. That we are mirror. As we consider some topics under the main topics. Duties of fathers as a mirror in the home. The duty of a father as a mirror in the home. Our text for this year is found in the book of Ephesians chapter 6 verse 4. As we finish this one, then we proceed to 1 Timothy. The word of God does thus. And you fathers, do not provoke your children to wrath, but bring them up in the training and admonition of the Lord. When we continue the sermon, we read from the book of 1 Timothy chapter 6 verse 11 to 16. What do we call mirror? Advanced Learner Dictionary. In Advanced Learner Dictionary, that mirror is a piece of special flat glass that reflects image so that you can see yourself. English Dictionary.
Another one, English dictionary. ìyẹn sọ fún wa pé àwòjíji jẹ́ gíláàsì tí ànípa lè wò tí ó pé yóò fi ìfihàn wa bí a ti rí hàn. That mirror is a looking glass or any glass or polished substance that form image through which we can see ourselves. àrí pé nínú eléyìí yìí ó tún lè mú ìmọ́lẹ̀ wá tí a pè ní ray of light tí pé ó dẹ̀ pé a lè sọ pé ara wa di eléyìí náà nínú rẹ̀. Through which it can bring a kind of ray through which we can reflect our own image. tí a bá pa àwọn ìtumọ̀ méjèèjì papọ̀ ó ní pé bí a ti lè rí ara wa bí a ti rí gan-an. When we combine the two meanings, then we can see ourselves as we are. àrí pé arákùnrin kan tí ó ti kọ̀wé ní ọjọ́ tó yẹ kó ti pẹ́. A holding writers. a pè ní Kenneth Shafin ní orúkọ rẹ̀. Kenneth Savin is his name. àrí pé ó kọ̀wé kan tí ó ń sọ nípa ti ó ní that's a help I'm a layman. He said he wrote a book titled Help and a Layman. pé ẹ ràn mí lọ́wọ́ torí pé mo jẹ́ ọmọ ìjọ. Help me because I belong to the church. ẹni tí a lè gbówó ẹ tó kọ̀wé ìjẹ́ àlùfáà torí pé gbàdé pé ó máa ń pẹ́ nínú ibi tó jẹ́ ọ́fíìsì ẹ̀ ní gbogbo ìgbà. This writer is a man of God that used to keep late in his office. àdìpọ̀ wá délé ní alẹ́ ọjọ́ kan láti máa jẹun ní etí tábìlì rẹ̀. When he sat to eat at his own dinner. àti àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀. Together with the entire family. àdìpọ̀ ọmọ rẹ̀ ọdún márùn-ún kan wá béèrè lọ́wọ́ rẹ̀ pé bàbá ṣé ẹ̀ tún dúró sílé ẹ̀ sùn pẹ̀lú amọ́jú lónìí. And the 5 years old, one of the children challenged the father, will you stay at home today and sleep together with us? àádẹ́rì pé ọjọ́ yẹn ó fẹ́ lọ sí sẹ́mínà kan láti kí ni o láti lọ sọ̀rọ̀ Ọlọ́run. And he was preparing for a certain seminar. kí ló dẹ̀ kí ni orí ọ̀rọ̀ tí a fún un. And the theme that was given, pé ẹni tí ó jẹ́ bàbá dáadáa. that a good father, bí bàbá dáadáa yẹ kó ti rí. such a good father should be. àdìpé inú eléyìí nìyí o ní àkókò yẹn ìbànújẹ́ bú ọkàn rẹ̀ tí kò mọ̀ nǹkan tó yẹ kò ní èsì tó máa fún ọmọ yẹn ní àkókò náà. The challenge really overwhelmed him that he could not even find a very good answer for his child. ṣùgbọ́n gẹ́gẹ́ bí kó tó bẹ̀rẹ̀ oúnjẹ ó ṣe kíní kan tó kó dẹ̀ kó tún yàtọ̀. Before he set to eat, he did something special. ó sáré já ìwé kékeré kan ní pé ọmọ jọ̀ọ́ gbà ohun tí mo lè fi jẹ́ bàbá dáadáa kọ sínú rẹ̀. And the man gave a little scroll to the child, write something there, the quality of a good father. ọmọ yẹn kọ ohun mẹ́fà síbẹ̀. And the child wrote 6 things. mo ní ìbá fẹ́ jẹ́ bàbá tó dára wúdọ̀ bọ̀bọ̀ tí máa ń pa ẹja fún ọmọ wọn. A good father to know how to fish for their children. ó gbúdọ̀ mọ̀ bí a ti máa ń dáná sí ilé tí ó dẹ̀ pé ilé amóoru lápò ọ̀dọ̀ wọn àwa ònírú yẹn gbà yìí tó pé a dáná sí tó pé ilé tí máa mú ooru tó pé ọ̀dọ̀ wọn máa ń tutù lọ́hùn. That a good father should know how to warm the house. irú bàbá tó máa dára ọmọ ètò kọ́lẹ̀ pé ó gbúdọ̀ mọ̀ bọ́n ṣe máa ń fò kọ́ náà pè ní káàtì tó pé wọ́n á fi òwú sí tí wọ́n máa fò káàkiri tó pé òun àti ọmọ rẹ̀ wọ́n jọ máa fò ó. That a good father should know how to play with child so as to fly the cat to the atmosphere. ọmọ ètò kọ́ sílẹ̀ pé bàbá tó bá dára ó gbúdọ̀ mọ̀ bá ṣe máa mú labalábá fún ọmọ wọn. That is, a good father must know how to pick some toys even for their children. ẹlẹ́ẹ̀karùn-ún ni pé bàbá tó dára ó gbúdọ̀ mọ̀ bá ṣe máa ń já àdòdó tó dára fún ọmọ wọn. That is, a good father must know how to take or present attractive things to their children. àrí pé gẹ́gẹ́ bí bàbá tó dára ó gbúdọ̀ mọ̀ bá ti pèsè fún ilé rẹ̀. And a good father must know how to make available and provide for the tí a bá house. máa ṣe àsókí gbogbo nǹkan tó ọmọ yìí kọ́ wọ́tá òun ni pé bàbá tó bá dára máa ráàyè fún ilé rẹ̀. If we want to summarize the whole quality that a good father should prepare and be available to the òun ni family. Paul àpọ́sítélì sọ pé ẹ̀yin bàbá ẹ má yẹ mú àwọn ọmọ yín bínú. And the Paul apostle said, Father, do not provoke your children. a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti mú ọmọ wọn bínú lónìí. So many people, they provoke their children. àwọn bàbá mìíràn gẹ́gẹ́ bí ẹnìkan wọ́n ti dalé ara wọn rú. Some fathers, they've already destabilized their home. a rí pé nìkan wọn ọkọ wọn ní inú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Some could not even teach their children the word of God. ìgbésí ayé àwọn adẹ́gbà wà ní dáadáa àwọn gan fúnra wọn gbàdán máa dẹ̀gbà wọn ní ọjọ́ wájú rere. And the life of the children will be polluted and they will not have good future. ọ̀rọ̀ Ọlọ́run wá ń pè wá sẹ́kẹ̀sì báwo la ṣe ń ṣe ilé wa sí. And the word of God is calling us to observation. How do we plan our home? a rí pé nígbà táwọn ọmọ wa bá fi àwòrán wa hàn wá bá ti rí gan-an. When
ṣáàdẹ̀kẹ́ alẹ́ pé ẹni tí bàbá tó dára ni a jẹ́. When our children portray the quality of a good father to us, can we even justify ourselves as a good father? Ní gbogbo ìgbà náà dẹ̀ ká máa yára wa wò ní àwò jíjì yìí. And time to time, we're supposed to look at ourselves in this Nínú mirror. àwò jíjì Kristi bí ó dẹ̀ pé àti rí gan. In the mirror of Christ, how we look like. Mo gbà ládùúrà pé Olúwa yóò ràn wá I lọ́wọ́. pray God will help us. Kí làwọn àwò jíjì tó yẹ kó yẹ ká ti wó wọ́ra wa gan? What are the mirror that we're supposed to see ourselves? A rí pé àwò jíjì ìgbàgbọ́ tó yẹ pé ó yẹ ká pa ìgbàgbọ́ mọ́. That this the spiritual mirror, the mirror of faith that we're supposed to keep faith. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Tímótì kìíní yẹn orí kẹfà, a fẹ́ wo ẹsẹ̀ kọkànlá níbẹ̀. In the book of 1 Timothy chapter 6 verse 11 Dé ẹsẹ̀ kejìlá. to 12. Ó ní ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run sá fún nǹkan wọ̀nyí kí o sì máa lépa òdodo, ìwà bí Ọlọ́run, ìgbàgbọ́, ìfẹ́, sùúrù, ìwà tútù. But you, O man of God, flee this thing and pursue righteousness, godliness, faith, love, patience, and gentleness. Ó ní máa ja ìjà rere ti ìgbàgbọ́. Fight good fight of faith. Di ìyà nípẹ̀kun mú. Lay hold on eternal Nínú life, èyí tí a gbé pè ọ́ sí. to which you were also Tí called, ìwọ sì ṣe ìjẹ́wọ́ rere níwájú ẹlẹ́rìí púpọ̀. and have confessed the good confession in the presence of many witnesses. Gẹ́gẹ́ bí mo ní ipa bí mẹ́rin kan àbẹ́ta kan tó máa bá a sọ̀rọ̀ ní kíákíá. As we are going to look at it in these three subtopics, Òun ni pé bàbá tó bá máa rora ẹ̀ ní àwòjíjí ó gbúdọ̀ pa ohun tí a pè ní ogún ìgbàgbọ́ mọ́. and a good father that sees himself must keep the heritage of faith. Ogún ìgbàgbọ́ wo ni? Which heritage of faith? Ìgbàgbọ́ tó kó ní ìgbà lọ́wọ́ bàbá tirẹ̀ náà kó dẹ̀ kó fi lé àwọn lọ́wọ́. The faith that is inherited from your fathers that will be key to your children. Ìgbésí ayé rẹ̀ gbúdọ̀ wà ní ìdọ́gba. And your life must align. Àti pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ó gbúdọ̀ rẹ̀ kó gbúdọ̀ pa ìgbàgbọ́ mọ́ nínú ilé rẹ̀ kó jẹ́ kí ni ọgẹ́ bàbá ló gbúdọ̀ jẹ́ pásítọ̀ nínú ilé wọn. And as a father, you must keep faith then and present faith to the family. Àwọn rí pé ogún rere yìí náà ní ẹni tí a pè ní Timothy jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan. This legacy it was the faith that Timothy inherited from parents. Timothy gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan lọ́wọ́ wo gẹ́gẹ́ bí Timothy kejì orí ìkíní ẹsẹ̀ karùn-ún níbẹ̀. In the 1 Timothy chapter 5 verse 1. Paul àbọ̀sọ̀rọ̀ pé nígbà tí mo bá rántí ìgbàgbọ́ aláìlẹ́tàn tí ó ń bẹ nínú rẹ̀. When I remember the kind of faith that is in you, Lọ́dọ̀ èyí tó kọ́ wà nínú Lọ́ídè ìyá ńlá rẹ̀ which was in Lode your great mother, àti ní Yúníkè ìyá rẹ̀. and Eunice your mother, Ó ní mo sì mọ̀ pé ó ń bẹ nínú rẹ̀ and náà I pẹ̀lú. know those are in you. Àti pé gẹ́gẹ́ bí kí ni ó gbàgbọ́ pé ìgbàgbọ́ ààyè ó ń bẹ nínú ẹ̀ńtàgbẹ̀dẹ̀ kí ni ẹ̀ńtàgbẹ̀dẹ̀ Timothy. He believed that there is living faith in Timothy. Wẹ́n bí bàbá yẹn ṣe jẹ́ kí ó ṣe jẹ́ Róòmù àwọn ìyá rẹ̀ wọ́n jẹ́ kí ni wọ́n jẹ́ ará Júù. As the father is Jew and the father Romans, Ṣùgbọ́n a rí pé wọ́n fi ìgbàgbọ́ ààyè lé e lọ́wọ́ tó ń jẹ́ ìgbàgbọ́ tí kì í ṣe pé ilé tó ń bọ igi bọ̀pẹ̀. and they bequeathed a very good faith unto him, not idol. Àwa náà gẹ́gẹ́ nìkan a gbọ́dọ̀ mú ilé wa dàgbà nínú ẹ̀mí kì í ṣe nínú ara nìkan. And we must make our family grow in spirit, not in flesh. Bíbélì jẹ́ ó yé wa nínú ìwé Róòmù orí kẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlógún níbẹ̀. In the book of Rome, chapter 10, verse Ó ní 17, nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá. faith cometh by hearing, Nípa gbígbọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. hearing the word of A God. gbọ́dọ̀ máa la gbogbo ọ̀rọ̀ Ọlọ́run létí àwọn ọmọ wa torí pé ìran tí a ti wà yóò jẹ́ ìran tó yẹ pé ó burú lọ́pọ̀lọpọ̀. We must explain and elucidate the word of God to the hearing of our children because of this corruptible Òun environment. dẹ̀ ni pé àwọn gẹ́gẹ́ nìkan a gbọ́dọ̀ máa tẹ̀síwájú nínú ogún ìgbàgbọ́ tí a jẹ And we ourselves, we must continue in the faith that we inherited from our parents. a bá wo ibi tó yẹ ká kà fún wa nínú ìwé Timothy kìíní tá a bá wo ẹsẹ̀ kejìlá níbẹ̀ Timothy kìíní orí kẹfà ẹsẹ̀ kejìlá níbẹ̀. In the book of Timothy, chapter 6, Ó ní máa ja verse ìjà 12, rere ti ìgbàgbọ́. fight the good fight of faith, Ìyà ìnípẹ̀kún mú. lay hold unto eternal life. Nínú dídì ìyà ìnípẹ̀kún mú yìí. In holding the eternal life, A ní pé ìgbésí ayé ènìyàn yóò wà ní ìdọ́gba. and our life will be Ìyà alive. rere ti ìgbàgbọ́ ni pé a gbúdọ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run ní The ọ̀kúnkúndùn. good fight of faith is to get hold unto the word of Ní God. gbogbo ìgbà a máa wúra wa nínú àwòjíjọ ọ̀rọ̀ Ọlọ́run. Always we must look at ourselves in our spiritual A sì mirror, jẹ́ ká ọmọ wa náà gẹ́gẹ́ nìkan kan máa rí reflection nínú ayé wa náà. and we should let our children see the reflection of this in our life, Ìgbésí ayé wa yóò wá lè jẹ́ ẹni rere àti ẹni tó kó dẹ́ kó dára. and our life will portray a godly Ní person. ọ̀nà mìíràn a tún nílò agbára Ọlọ́run láti kí ni wọn láti yẹ ká dẹ̀ ká lè dúró nínú ìgbàgbọ́ náà. In another way, we need the power of God so as to establish in faith. Nígbà tí wọ́n bá dẹ̀ pé wọ́n ń dojú kọ wá pé ká lè mú tí a gbàgbọ́ gan. When we are facing challenges so as to know our level of faith. Àkókò COVID-19 yìí wọ́n rí àwọn ìdílé mìíràn tó yẹ kó wọn ti ẹ̀jọ́sìn rárá.
this period of COVID-19, there are families that could not even gather to worship nítorí ọ̀rọ̀ ọlọ́run ò gbénú ayé wọn. because the word of God does not live in wọ́n ti them. jú ọ̀rọ̀ ọlọ́run. They are ashamed of the word of nínú God. ìwé róòmù orí ìkíní ẹsẹ̀ ẹ̀kẹ́rìndínlógún yẹn Paul àpọ́sítélì ń bá àwọn ará Róòmù sọ̀rọ̀ bẹ́ẹ̀. In the book of Romans chapter 1 verse 16, Paul was talking to ó Romans. ń torí pé èmi ò tijú ìrere ti Kristi. Because I'm not ashamed of the gospel ó ń of torí pé ó ní Christ. agbára ọlọ́run ni. Because it's in the power of God. àti kíni agbára ọlọ́run ní sí àwọn tó yẹ kó gbàgbọ́. To those who have believed, gẹ́gẹ́ bí àwọn tó yẹ pé àwọn Júù àti àwọn kíni àwọn to the eléyìí. Jews and the Gentiles. àti pé nílé yìí nìyé kò tijú ìrere And Kristi. he does not ashamed of the bàbá gospel tó of lè kó wá Christ. tijú ìrere Kristi gẹ́gẹ́ bí ẹnìkan kò wó ra ẹ̀ náà. A kì í ṣe father òjijì. who is ashamed of the gospel of Christ is not a good mirror. àti pé ìgbésí ayé rẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan àti pé àwọn òjijì rẹ̀ ti fọ́. And such father, the spiritual mirror has already broken. àádẹ́ pé tí àwọn òjijì bá fọ́ nìyí ó lè má wúlò fún ohunkóhun mọ́. When a mirror is broken, then it has loses its value. àti pé àwọn òjijì tí bàbá jẹ́ nulẹ̀ tó bá fi ń mọ tí tó dẹ̀ kó fi ń ṣe irúfin kóbìnrin jọ àbí tó dẹ̀ kó fi ṣe àwọn tó yóò tọ́ àwọn òjijì rẹ̀ ti fọ́. As a good mirror in a home, if a father begins to drink alcoholism and then gather women, definitely the mirror has lost its value. àti pé kí ni àwọn òjijì tí bàbá jẹ́ ó gbúdọ̀ jẹ́ alágbára nínú Ọlọ́run ní gbogbo ìgbà. The mirror kind of father should be a powerful person in God. nígbà tí wàhálà bá ń bọ̀ òun ni ẹni kan tó pé yóò gbógun ti wàhálà yẹn tí ó pé á dáàbò bo ilé rẹ̀. When the problem is coming, he will be the one that will defend the family from being invaded by the enemy. ẹ jẹ́ ká wo ipa kejì nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí. In the second part, in this word of àárí God, pé ìwà wa gẹ́gẹ́ bí bàbá ó gbúdọ̀ jẹ́ ilé èdè pé ó fi àwòjíjì tí ó dára ti Ọlọ́run hàn. our behavior as a father, our character as a father must reflect image of Paul God. apostoli yìí nínú ìwé Kọ́ríńtì kínní orí ìkọkànlá ẹsẹ̀ kínní bẹ́ẹ̀ ó ní pé ẹ máa ṣàfarawé mi. In the book of 1 Corinthians chapter 11 verse 1, they emulate bí me mo ti ń ṣàfarawé Kristi. as I emulate Christ. ìjà àwọn wa lè fọ aṣọ àfarawé wa lónìí. Can our children emulate us? ohun tá à ń ṣe ní kọ̀rọ̀ ṣáà wọn náà kí wọ́n náà kí wọ́n lè máa ṣàfarawé rẹ̀. What we are doing in the secret corner, can our children emulate ohun tá us? à ń ṣe nínú ọ́fíìsì wa ṣáà wọn á lè ṣàfarawé rẹ̀. What we practice in our offices, will our children practice the same thing? ohun tá à ń ṣe nígbà tó pé kí ni ohun tí àwọn ẹ̀kan ọ̀bá rí wa jẹ́ àwọn ọmọ á lè ṣàfarawé rẹ̀. What we do in a secret secluded area, will our children copy us? àádẹ́ ni pé ìwà wa ó ṣe dandan ó dẹ̀ ṣe kókó jùlọ ní gbogbo Our àgbáyé. behavior, our character matters in all areas of ẹ sì life. rí i pé Yorùbá dára ó sọ ní pé èéfín ní ìwà. And the Yoruba said, behavior, character is like a smoke. òun ni pé gẹ́gẹ́ bí ìgbésí ayé wa yóò rú jáde ohunkóhun lára ìgbà kíni ẹ̀wọ̀n tí ìgbésí ayé wa wà rẹ̀ wá Like jẹ́. our life, our character, our behavior cannot be hidden. ọ̀rọ̀ Ọlọ́run pè wá pé ká má ṣe mú àwọn ọmọ abínú. The word of God admonishes us that we should not provoke our children. àwọn ọmọ mìíràn ti kọ bàbá wọn tó pé wọn ń ṣe àwòjíjì rere torí pé ìgbésí ayé wọn kò ṣe lè dé pé àdé pé a lè sọ pé afẹ́ dẹ̀ pé afẹ́ tẹ̀lé. Because some children, they rejected their parents because their lifestyle is not worthy of emulation. a rí i pé gẹ́gẹ́ bí ẹsẹ̀ kọ́kànlá yẹn wọ́n ń sọ ọ́ níbẹ̀ gẹ́gẹ́ bí inú níbi tá a nígbà kà fún wa. The place of our text is telling us, verse 11. ó ń sọ nípa ti àwọn ọ̀rọ̀ kan pé kí a máa tẹ̀lé gẹ́gẹ́ bí àwa tí a jẹ́ bàbá. That is, as a father, we should follow. ó ní pé ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run. You, as a man of God, sá fún nǹkan wọ̀nyí kí ni àwọn kan náà àwọn tó yẹ kó ń fẹ́ ìfẹ́ owó ní gbogbo ìgbà àti pé wọ́n sọ ní ẹsẹ̀ kẹwàá. in verse 10, flee all these things, those that lost money, ó ní kí o sì máa lépa òdodo. and pursue righteousness. bàbá mélòó ló ń sọ òdodo nínú ilé How many lónìí. fathers tell the truth at home? àti pé gẹ́gẹ́ bí ó tún sọ nípa ní ìwà bí Ọlọ́run ó jẹ́ kejì. And he's also talking about godliness. ìjà àwọn bàbá tó gbà nípa jẹ́ àwòjíjì tó jẹ́ kó dára lónìí ìjà ní ìwà bí Ọlọ́run. You, as a father, are we a godly ó father? sọ nípa ti ìgbàgbọ́. He talks about faith. àti pé ìgbàgbọ́ yẹn bí lè kó ní pé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tá a ń retí ìdánilójú ohun tá a ti rí rárá. He also define faith that the substance of what we see, the evidence of what is not yet seen. ẹsẹ̀ kẹfà nínú ìwé Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹfà ẹ̀ ó sọ pé ó ní pé ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wò ó. And Hebrew level 6, that without faith it is impossible to please him. ó ní pé ẹni tí ó bá fẹ́ tọ̀ Ọlọ́run wá kò lè ṣàgbàgbọ́ kó wà láàyè ó sì ní olùsẹ̀sán fún àwọn tó bá fara Those ìgbàgbọ́ that wa. comment unto him must know that he is and is the rewarder of those that diligently seek him. a gbúdọ̀ fi ìgbàgbọ́ wa hàn nínú Ọlọ́run. We must reflect our faith in bí God. ọmọ wa bá tí àbátẹ̀ lólówó lọ́wọ́ gbé kí ni òun lé dúró ìníye já sọ fún ọ pé
ọlọ́run yóò pèsè bí abraham yẹ sọ fún isaki. Even if our children demand from us and we could not even afford it, let us say God will provide like Isaac and like Abraham said unto Isaac. eléyìí ló yẹ kí ó tẹ̀lé òun náà ni pé a sọ nípa ìfẹ́ a gbúdọ̀ ní ìfẹ́ tó yẹ kó yẹ kóró pé ìfẹ́ ni ọlọ́run. Another one is love, that we must have perfect love in Christ because God is love. a gbúdọ̀ ní sùúrù a gbúdọ̀ jẹ́ bàbá oníjàgídíjàgan tó máa ń jà nígbà gbogbo tó pé àwọn bá gbọ́ ohun mọ́tò rẹ̀ a rí pé kí ni àmì àṣà wọn á sápamọ́. We must not practice legalism, but we must be patient. eléyìí kó parí bẹ́ẹ̀ náà gbé àpè ní ìwà tútù. And another one is patience, meekness. ìjà nìkan ní ìwà tútù yìí. Are we so meek? ọlọ́run náà kó pé wá sákèsí pé àwa ni a jẹ́ ọ̀gá ilé wa. And God is calling us to observation that we are the leader of our bí a bá family. ṣe darí rẹ̀ náà làwọn béèrè lọ́wọ́ wa. The way we lead our family, God is going to ipa request ìkẹta of tí us. kò dẹ̀ kó àná ẹ̀kọ́ yìí lónìí. The final part of the lesson. ó ní pé a gbúdọ̀ jẹ́wọ́ àwọn gẹ́gẹ́ bàbá rere tí pé ó fẹ́ fi àwòrán ọlọ́run hàn a gbúdọ̀ jẹ́ tí ń jẹ́wọ́ ká jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa àti The olùgbàlà third wa. part says confession as a father portray them as a mirror, as a mirror. a rí pé nínú eléyìí tá a bá jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa When we confess Christ as our tá a Savior, rántí ọjọ́ tó bí wa sí ayé and we remember the day we are given birth to, a gbúdọ̀ tó rántí ọjọ́ tí a rí pé a bí wa náà gẹ́gẹ́ nìkan sínú Kristi náà. and we must remember the day of our repentance and turning to Christ. a rí pé nígbà tá a rí pé a bá ń jẹ́wọ́ eléyìí pé ọjọ́ báyìí ni mo gbàgbọ́ tí a fi mo fi ayé mi fún Jésù tá a bá ń sọ ọjọ́ àwọn ọmọ wa àwọn náà gẹ́gẹ́ nìkan àwọn náà yóò rántí ọjọ́ tiwọn náà. When we continue to confess it in the presence of our children, the day we give our life to Christ, children will also follow suit. a rí pé gẹ́gẹ́ bí kí ni ẹni tí a pè ní Timothy ó jẹ́wọ́ Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà tó pé àrántí ìyá rẹ̀ àrántí òun gẹ́gẹ́ nìkan tó tó pé ìgbàgbọ́ wà nínú rẹ̀. The Timothy also confessed faith, the one that was found in his mother and the grandmother as well. a gbúdọ̀ máa ṣọ̀rọ̀ sọ nínú ilé wa. And it must be a matter to be discussing about in our a home. gbúdọ̀ jẹ́wọ́ rẹ̀ nípa ti ẹnu wa. We must confess it with our mouth. a nígbà gbogbo a rí pé kí ni bí a bá ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà a gbúdọ̀ máa sọ àwọn kókó tó yẹ kó wà ní ọ̀rọ̀ náà lọ́nà. When we hear the word of God, we must also discuss the importance in the word of kí God, a lè jẹ́ àwòjíji rere so fún as àwọn to yìí. be a very good mirror to others, ìgbésí ayé wa yóò wá lè wà ní ìdọ́gba pẹ̀lú and ìfẹ́ rẹ̀. our life will be aligned with Him. ẹ̀rí pé tábà pé ilé tí Jésù máa gbé ilé ayọ̀ ni The family which Jesus dwelled is a very joyful kí family. Jésù tó lè gbé inú ilé kan á jẹ́ àwọn tó pé ó ti jẹ́wọ́ Jésù kẹ́bí Olúwa àti olùgbàlà wọn kí Jésù lè gbé kó tó lè gbé inú ilé Before bẹ́ẹ̀. God, Jesus can dwell in a particular family, it must be a family that has changed to Christ. ìgbésí ayé wa ó gbúdọ̀ jẹ́wọ́ rẹ̀ ká sì darí àwọn ọmọ wa aya wa sí ọ̀dọ̀ Kristi. We must confess our faith and lead our family to Christ. ohun tí a bá fi mú àwọn ojú àwọn ọmọ òun náà ni wọ́n mọ̀ gẹ́gẹ́ nìkan. Whatever we teach our children, that is what they will know. a rí pé Jésù Kristi gan fúnra rẹ̀ ó jẹ́wọ́ níwájú ẹni tí a pè ní Pọ́ntù Pílátù. Even Jesus Christ confessed in the presence of Paul to nígbà Pilate. tí pé kí ni nígbà tí Pọ́ntù Pílátù lẹ kó dẹ pé ó ń sọ̀rọ̀ ó ní pé ṣé ìwọ ni ọba àwọn Júù bí? Jésù sọ pé ìwọ wí torí pé kí a tó bí mi ní àrèkárí fún mi láti jẹ́ ọba. When he was requested, when the question was, are you the Christ, in the presence of Pilate, said, like you said. a rí pé ní eléyìí ni àgbúdọ̀ jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa àti And we olùgbàlà must wa. confess Christ as our Lord and Savior. àgbúdọ̀ jẹ́ kí Kristi máa darí ilé wa. We must allow Christ to lead our home. àgbúdọ̀ jẹ́ kí Kristi máa darí ohun tí a rẹ̀ And we must pé allow Christ to take preeminence of tí everything a bá lè we do. ṣe àwọn kan kékeré tí àdẹ̀kọ́ àti sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí. If you can do the little thing that we have mentioned in the sermon a rí today, pé ilé wa yóò wà ní àlàáfíà. we will see that our family will be in a very ẹ jẹ́ good ká way. tẹ̀ kọ́ dán wò láti ìsìn yìí tí di ọjọ́ bàbá ọdún yẹ kó ń bọ̀ kí a wá wo kọ́ni pé Ọlọ́run yóò ṣe nínú ilé wa. Let us start practicing it and from now till the next year, fathers or mothers day, and see what God is going to do in our orin yẹn lives. kó ní pé ilé tí Jésù máa ń gbé ilé ayọ̀ ni. The song sang that the family where Jesus Christ resides is a very mo joyful fẹ́ parí family. báyìí pé nínú ìwé Éfésù yẹn bílẹ̀ kó ní pé ọkọ lórí aya gẹ́bí Jésù ti jẹ́ olórí ìjọ. And as I close this sermon, that husband is the head of the family as Christ is unto the church. àwọn ọmọ gbọ́dọ̀ kó ní pé tí orí wá ti kó nu ara di òkú. Even when the head is being removed from the body, definitely the body is dead already. àwa bàbá tó yẹ pé ajé àwọ̀ jíjẹ àwa la máa ń gbóòórùn láti inú ẹmu wa wá. Father, as a mirror, then we smell right through our nose. orí òun ló yẹ kó ń gbóòórùn tó bẹ̀ ní imú wà. Because head also perceives smelling because
nose is located etí there. òun ló yẹ kó ń gbọ́ràn tó pé tí wàhálà bá dé etí á gbọ́ràn á lè gbé ara kúrò níbẹ̀. Ear is also there just to hear sound. àríkò ojú òun ló yẹ kó máa ń ríran fún ara tó pé tí wàhálà bá ń bọ̀ ojú á rí á lè sọ pé ẹsẹ̀ bá gbé mi lọ. Eyes is also contained in the head. When the eyes behold danger, they will tell the leg, pick your race. àríkò ẹnu wa ń ṣe kan méjì ẹnu wa ń sọ̀rọ̀ ó tún ń jẹun fún ara láti jẹ́ kí ara kó lè dàgbà. That is the dual function of our mouth. It feeds the body, then it also talks. nínú eléyìí nìyí àríkè ara ló yẹ kó máa ń jà fún kí ni ẹnu máa ń jà fún ara tó pé yóò sọ rere nípa rẹ̀. We should know that the mouth fight for the body because it will say the truth about the nínú orí body. yìí náà láti máa fi ń ronú tá a ro gbogbo kan pẹ̀lú ọpọlọ wa láti mọ ohun tá a ó ṣe ní gbogbo ìgbà. From this head, we also reason so as to know what to do at any point in time. gbogbo aládùúgbò pé ní ọdún yìí orí wa gẹ́gẹ́ bí bàbá nínú ilé kò ní dìrù lórúkọ Jésù. And I pray our position of our leader in the house will not turn to be the ẹ jẹ́ ká same in Jesus' gbìyànjú láti name. jẹ́ ká jẹ́ àwòjíjí rere nínú ilé wa. Let us struggle and try to be a very good mirror in our home. ká má jẹ́ àwòjíjí tó gbọ́dọ̀ àìkú ti kọṣẹ́ lẹ̀. That we should not be a moribund or a rejected mirror in our kí a house. jẹ́ àwòjíjí tó wúlò fògbọ́ We Ọlọ́run. must be a useful mirror to the glory of God. jẹ́ ká gbàdúrà. Let us pray. Olúwa dúpẹ́ ní ọwọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́. Lord, we thank you for your word that we are just listening náà to. má jẹ́ ó lọ lásán. Don't let your word go in vain. jẹ́ kí agbára ọ̀rọ̀ rẹ lónìí kó tàn mọ́lẹ̀ àgbáyọ sínú ayé wa. Let your word shed gracious light into our life. gbogbo ilé tí o ti bàbá tí mọ Kristi níbẹ̀ Olúwa kọ sí wọn láti mọ Kristi. All the families that the father are yet to know Christ, Lord, reveal yourself to gbogbo them. ilé tí àwọn bàbá ò ti jẹ́ àwòrán rere àti àjòwò jíjí rere Olúwa yí wọn padà láti jẹ́ All wọn rere. the family that the father they are yet to be a good mirror, Lord, minister to them. Olúwa jàre nínú agbóògbó rẹ jẹ́ wọ́n jẹ́ ohun èlò rere ní ọwọ́ rẹ. Oh Lord, we pray that you let them be a useful vessel in your hands. àti ní ìkẹyìn gbogbo lẹ́nìkọ̀ọ̀kan wa jẹ́ àjogún ìyè nípẹ̀kun. At the end of everything, let us inherit eternal kingdom. ògo ni forúkọ mọ́ Glory be yín to lókè your ọ̀run. holy name in the highest. Jésù Kristi Olúwa tó ń In bá wa. Jesus' name we pray. Amen. kí ni màá fi sóore tí bàbá ṣe bàbá ọmọ tòótọ́ orí bàbá pọ̀ kò ṣe fẹ́ lòrò bàbá tó lù wá ọba yàn fún mi ẹ ṣé o ẹ ṣé o.